Oremi, oremi. Ah, ewa, ewa. Ok, mo ti ba le o. Mo wa ri oni. Si o, si o. Ko si na po mo. Ok. E be wa ri wa ki le be ri afu. Ani omo mi lo message bi yawo. Mo fe ni to wa ba get ti lo. Omo mi message bi yawo a de ma so. Gbogbo telo to n de mo ba mi ran so. Ah, ai bi magic class o. Ti wa fe to bayi. Where, there was a Okay. Sorry. Okay. Say, I want to magic in Komo. Yeah, I don't know. You want to mumbai? I don't know. You want to talking in Futan. Say, Yawi. Yeah, yeah, yeah.